ton ya le ma wa okun lara asiri ye oni bo okunrin o ki ya le aba se pe fokunrin na ka se pe ba okunrin alaje si fi laye ma so dare agara ba se dare a loruko jesu ma po ayan okunrin ti eni awon yawo to da ile te tun lo se loruko jesu la si ya ma what is so far away people. That's why I like Muslim. Muslimi o man sabi asutoro. Christian mo like Christian for Christian man share no ku. Eh mani pe Christian fe preach ni gba agbere ni church. Arakari atarapere e chowo won ma be wa. E fi agbere sile. O fi Olorun pe. Eyin okunrin ti agba ninu ijo yi. E chowo e fi agbere sile. E chowo fo Muslimi. E je ki Muslimi wa preach ni gba agbere. Won ni be yi. Salawa Abeni kariyo afa se wa si lori agbere bayi o eyan lagbere lori iwu ewo na ni ba sa aburu to wole awon lagbere yo kori to ba wa pati orun o mo yi bi fanu yi bi o mo yi ori agbere lori iku ni o pada wona ba sa aduru wole alagbere yo kori ko si wo kori bayi yo lo ra su ya fun bi ni bi ro si ma ja lo sa lori iku ni o Bataru bi ah okunrin elebiri bayi o igan elebiri ewo ko si na ke bi se ba da o pada wona last time ada da o e do please whatever I'm proud this car so please go and pass Sefiu Alao Alaji Sefiu Alao omo ko to po kra kra eni o ko faske ki Sefiu Alao ko apo si arin wa Sefiu Alao ko faske ki won pe won ko apo sa arin wa egba yato idi ti mo fi mo pe egba yato ni pe ti mo fi mo pe egba yato ni pe ba se wo lu egba le ese yi mo ri gogo na bo se lo bridge ti o si bi tele o ti wa le gba gogo eyan re ko e le fi bridge sako si wa mo eje o tori e tori ti la ya na se lo se bridge si badan in fact gbono wa se se wo bridge kan lo na kan ran mi ko mo lo ba wa kan je se kon to ehn so I know pe ma se bridge bi tori leyin eko abe okuta ton ni bridge to wa o ki se bi ala o le kan se o ki yin sa asa asa alaje sa baba oko eni o o se baba oko baba gboro ni nsin baba gboro baba gboro ti o ba si to akoko lati jo baba wa àwọn ló máa pe àwọn ọmọ olóko ẹkí kàṣe kí ṣe akí ẹlẹ sẹrí kí àgbà akí tìlú ẹgbà táwa yìí bí mo kí wọn pé wọn kó àbọ ẹyìn o bàbá wa sẹrí kí akí ẹlẹ mo fi àpè kí àwọn náà ibi kíkẹ tí wọn bá jókòó sí akí wọn dáadáa akí wọn mc ló máa ń kí àwọn èèyàn tí òkè ń rówó gbà
ko ba wole o je leko ba ko ba fe ni lenu ko choose won je to fe je ba lo be si ba pe wa ni bibo no okay ake awon ti won wa lati oke okun na ni abi awon ibo lati ibodo ni obama ti won je ore mayegun okay main chan shaw e de won nzo e de won be ro bi bo se ko di mi bo chan ni alaji go wa mo alaji go mo pe mo gbo okay I just got clear stage here. Obama. Ladies and gentlemen, let's welcome the Mayegun General, K1 the Ultimate, Arabambi, Olowo Yalumo Yalumo. I just kia te ya kimbwa te woye. Awada wa shisha Yalumo. Okay, I just got bye. And the Toba Fair and the 2022 Ilayo Kopa Tewo 2023, Toferi 2023 Kopa Tewo One Nation Election 2023, Leyimi Kopa Tewo Maba Mori 2024 Magu Yasha Lilo Kopa Tewo Why you good? Oh,